ìròyìn ó ṣe pàtàkì. Torí ọkàn wa lànàgbà Muhammad sallallahu alaihi wasallam sọ fún wa pé bá ṣì kàn bẹ̀lẹ̀ ara wa, tí bá ṣì yẹn bá ti da gbogbo ara yòókù ló ti da, tí bá ṣì náà bá bàjẹ́ gbogbo ara yòókù náà ló ti bàjẹ́, ó ní wáyé ọlọ́kọ́lẹ̀ ó náà lọ́kàn yín. Mo rérò kúrò ìyá ní jẹ́ lónìí kò ń sí kóbó yáyà tí ń jẹ́ yẹn yóò jẹ́ ọ̀pá kò pọ́síbù. A dá ọ pé ọ̀ní soríire, a kọ́ mọ́ wípé rí ibú ní bẹ̀lẹ̀ ara rẹ. Ìwọ ni ọmọ rèrò ohun tí ò da, ẹlòmíì yóò ti wá rora rẹ pé kíni kí lèyàn gún sí láyé gan, kó kú mọ gbọ̀run lọ, mọ gbọ̀run lọ. Bọ́lá Bádé láàrin ìṣẹ́jú kan, ọgbà gbogbo ìyà tó ń jẹ. Iná NEPA tí wọ́n mú lọ láti bí ọdún kan, láti bí oṣù mẹ́fà, wàhálà ìjọba Amúnádé ẹgbàgbé pẹ́ ti jìyà rí. Lọ fi sọ pé má tọrọ kú fúnra ara rẹ, má sọ tí ò da fúnra ara rẹ. Nkánà Mọ́sí náà kódà kó jẹ́ pé dáadáa lọ́ ṣe, má tọrọ kú fúnra rẹ. Wàyà Zidane ó sì náà kọ́lé bá má tó rí dáadáa ṣe ni. Wàyí Nkánà Mọ́sí náà kódà kó jẹ́ pé lẹ́ṣẹ̀ ní ìwà abúlọ̀ ń wú iṣẹ́ tó ń ṣe ò da, má tọrọ kú fúnra rẹ, má gbèrò ohun tí ò da sí ara rẹ. Fàyà Sàtìbà kọ́lé bá rí tutù bá ṣe lọ́dọ̀ Ọlọ́run ọba, má tọrọ kú fúnra rẹ. Ẹ wo tajúmọ̀ bí Ọlọ́run bá kẹ, Ọlọ́run bá gẹ. Ẹ wo tó fẹnu ara rẹ sọ nígbà tó wà ní 40 years. Ọlọ́run sọ wípé kọ́lọ̀ tiẹ̀ sóhun kó fi pé 70 torí dádì òun ó ku 2 months táwọn ó pè 70 years làwọn kú. So kọ́lọ̀ tiẹ̀ sàánú àwọn náà káwọn náà pè 70 ńgbọ́ wa tó 70 mùrùbẹ́ nìkan wá rán wọn létí pé ẹ̀sà ọdún tí ń bọ̀ lẹ̀ ẹ́ kú o. Ló wá ní yàrá ọlọ́run jẹ́ ju 70 lọ, ọ ti rò ó sẹ́yìn. Ẹ wá o, 70 náà ni bàbá kú. Obìnrin kan sọ ńgbà pandemic ọmọ 22 years Sandra ó post sí Facebook tó ń bá kú nígbà pandemic yìí ó sọ pé kàtàkàtà sórí Facebook ó dẹ̀ padà kú síbẹ̀. Ẹ̀yẹ wo Da Green Ivadai ọmọ ọdún mélòó ló wá ń sọ ń fẹnu ara rẹ sọ pé tó ń bá kú. Ṣé wọ́n sọ pé ìyà tí ń jọ ìsọ̀nà pé ìyà jẹ́gbé ni? Ṣé wọ́n pé tí ń ṣọ́ ìsọ̀nà pé kò ní kú lórí rẹ ni? Iná máa lè ṣírí Yusuf má ro èrò tí ò da síra rẹ, má sọ tí ò da síra rẹ, má ro tí ò da síra rẹ. Ó lé lónìí nu ń padà bú adé lọ́la, sọ̀rọ̀ àfọ̀rọ̀ ẹ̀ nu.